Come on, where is the factory? Mo rò pé factory táwọn ta recruit ń ṣiṣẹ́ láàrin. Sáìtì mi ló wà níbí. Kò dẹ̀ jìnnà síbi táwọn workers mi ti ń ṣiṣẹ́. Mo ṣe ní pé ká kọ́kọ́ débi kó tó di pa màmá lọ síbẹ̀ yẹn. But this is a dead end. Nǹkan, I'll actually be more comfortable láti dúró síbí báyìí since tó jẹ́ pé factory lèmi àti ìjọ ń lọ. Ó lè dúró síbí. Àjọ máa wọlé náà ni. Tàbá kúrò ń bẹ àmàmà lọ sọ́dọ̀ àwọn workers. Ẹ mọ̀ pé site tẹ̀yìn fẹ́ lọ wò yẹn, it's your personal business, so I'll pass. Èmi á dúró dè yín. No, ó lè dúró, ó máa I insist. tẹ̀lé mi ni. I insist.